ṣe bí mo tún ṣe máa single ní 2020 ilé kò jọ relationship last year voice mail ló wọ kò mọ ojú kó máa mú ice cream kiri àdúgbò kọ́ mọ́ surprise kò lè ṣe fún yàn kọ́ mọ́ pátá red and white kò lè ra ẹ̀gbọ́n wa fẹ́ bèrè báyìí torí ẹ̀gbọ́n ọkàn mi mo fẹ́ sọ síta olúwa ní ká kanlẹ̀kùn wá ṣí fún wa mo fẹ́ bèrè báyìí olúwa mo mọ̀ kó máa ṣe èmi mọ̀ kó máa ṣe olúwa mo fẹ́ gbàdúrà báyìí olúwa olúwa ọkùnrin tó ga tó set tó sí gbọlẹ̀ bíi bàbá wa olúlade adékọ́lá tó máa gbé sábẹ́ tó máa kí sábẹ́ tẹ́gbẹ́ tó bá ń gbé fún bẹ̀rẹ̀ máa pariwo ó pọ̀ ọkùnrin tó tún ní pimples tó ní sparkling white teeth tó tún mọ bọ́ ṣe ń kiss ẹ̀mí mò ń ni mo fẹ́ ó lọ bọ́ náà time to 8 to 9 days ó lọ wá surprise mi tún fi ń sọ ọ̀sán yìí gbọdọ̀ orí kiri ìgbọ́n yìí pọ̀ jù lórí kiri bí gbọ́nà ọmọ mo wà ń bí ẹ̀mí mo jẹ́ kó wà mí rí ẹ̀mí mo jẹ́ kó wà mí rí jẹ́ kó wà mí rí olúwa mo ti bèrè olúwa ṣe fún mi ní orúkọ jésù kristo ọlá àmì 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 orúkọ jésù.